gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masoyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yìí, ètò Masoyinbo. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Owó yín ní báyìí ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Ṣé ó wà lójú wọn? Ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Kí lẹ wá nílò láti ṣe? Kẹ́ dá ìbéèrè 10, kẹ́ má fi èdè míì kó èdè Yorùbá, kẹ́ dẹ̀ mú nǹkan yín dáadáa. Ibi tó tún dùn sí, ilé-iṣẹ́ kan Remi Matrix, wọ́n ní tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan, wọ́n á fún yín ní ọkọ̀ bọ̀gìnì. Mo mọ̀ pé àràkùn laṣọ gbági. Àbí? Bẹ́ẹ̀ni. Àwọn iléeṣẹ́ kan náà tún sọ pé Tifa Travels and Tours, wọ́n ní tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan, wọ́n ní ibikíbi tẹ́ bá fẹ́ fò lọ lágbàáyé, àwọn máa sanwó ìrìn. Tá bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan, ibikíbi tẹ́ bá fẹ́ fò lọ lágbàáyé yìí o, wọ́n á sanwó ìrìn yín. Ló bá tán. Tó bá ṣe 1,500 lẹ lọ pẹ̀lú, wọ́n ní ibi tẹ́ bá fẹ́ fò lọ ní orílẹ̀-èdè Nàìjíríà o, wọ́n á sanwó ìrìn yín. ibi tá bá fẹ́ fò lọ, bóyá ẹ fẹ́ fò láti bí lọ sí Abuja o, àbí ẹ fẹ́ fò láti bí lọ sí Enugu o, Warri o. Èló lẹ pé? 1,500. Bá mi yóò ké yẹn. Jẹ́ kọ́kọ́ lọ fi ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan lẹ̀, ọkọ̀ ló sì lọ. Ṣé ẹ rí pé mo dáa? Ẹ má dàgbéyàwó rú o. Ṣé rí abala eléyìí ó yàtọ̀ gan-an. Ó yàtọ̀ nítorí pé ṣé rí màmá mi àti bàbá mi tó wà níbí, wọ́n ti pé 30 ọdún ní ìgbéyàwó. Ibi tó wá ṣe sí ni wípé bàbá ò mọ̀ pé wọ́n ń bọ̀ níbí lénìí. Àwọn ìyá mi náà ti ń bá mi sọ̀rọ̀ látijọ́ pé wọ́n fẹ́ ká wá, wọ́n fẹ́ kí àwọn méjèèjì wá sí orí ètò, àwọn ò mọ̀. Jẹ́ kán hàn. Àwọn fẹ́ wá gba nǹkan tí wọ́n sọ fún wọn ni pé wọ́n fẹ́ wá gba àmì ẹ̀yẹ, àbí wọ́n fẹ́ wá gba àmì ẹ̀yẹ. Bàbá ọkọ mi nìyẹn. Pé bàbá ọkọ wọn fẹ́ wá gba àmì ẹ̀yẹ. Nǹkan táwọn wá fún nìyẹn, wọn ò mọ̀ pé wọ́n ń bọ̀ lórí ètò Masoyinbo. Bẹ́ẹ̀ni. Wọ́n wá débi wọ́n wá bẹ̀ sí ń pè. Ẹ wo nǹkan tó ṣe fún mi o. Ṣùgbọ́n inú mi dùn nítorí pé ó máa jẹ́ móríwú fẹ́mi gan pé 30 ọdún kì í ṣe kéré mi o. Bẹ́ẹ̀ni. Ọlá Ọlọ́run. Bẹ́ẹ̀ni. Mo pẹ́ fẹ́ sọ nǹkan ni. Mi ní tí mo fẹ́ sọ. Ṣé bí à ń sọ̀rọ̀ ni. Báwo ló ṣe rí lọ́kàn yín pé ẹ wá síbí? Ara mi yìí ń ṣẹ́gìrì. Ó ń ṣẹ́gìrì. Ó jẹ́ ìyàlẹ́nu ńlá. Ó jẹ́ kàyéfì. Ó jẹ́ kàyéfì, ìyàlẹ́nu ńlá. Àmọ́ Sisi tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, èmi kọ́ ló ti ń ṣe. Èmi kọ́. Ara nǹkan tó mú ìgbéyàwó dùn náà. Dùn nìyẹn. Bẹ́ẹ̀ni. Ẹ gbà bẹ́ẹ̀. Mo gbà bẹ́ẹ̀ o. Ṣé gbogbo nǹkan tó bá ti sọ lẹ́ ń gbà ni? Bẹ́ẹ̀ni. Ara nǹkan tó mú ìgbéyàwó dùn nìyẹn. Pé kẹ́ máa gba gbogbo nǹkan tó bá ti sọ. Sùúrù. Sùúrù la fi ṣọkọ obìnrin. Bẹ́ẹ̀ni. Sùúrù. Ìkejì. Kò sí ohun tíyàwó yín bá sọ. Ó gbà. Ó tán. Ẹ dúró. Ṣé tán bá ní ọkọ mi jẹ́ ká máa lọ? Ó yá náà ni. Ẹ máa dìde. Ẹni tó ń so oúnjẹ fún ẹ. Ẹni tó ń gbé orí ẹ sáyà. Ẹ ṣẹ́jú. Bẹ́ẹ̀ ni, kí ni kí wá ṣe?
ẹ jẹ́ ìdíje. Tó bá ti ló yánsìn ó yá kò ní sí jà kò ní sí ṣòro. Tí ò bá bá yín lára mú ńkọ́. Báwo ni o ṣe ní bá mi lára mu? Ṣé ohun tó máa fi pa mí lára? Ó máa bá mi lára mu. Kí lẹ rí sọ sí? Mo gbà. Masoyinbo. Èmi múra wọn wà. Mo múra yín wá. Má jẹ́ alẹ́ nu jù náà. Bẹ́ẹ̀ ni. Ìsọjọ́ kan láti bí oṣù mẹ́fà tó ti rí Masoyinbo. Bẹ́ẹ̀ ni tó ti rí ojoojúmọ́ tẹ́ bá ti wọnú ilé mi báyìí ní ibi tí àlejò máa ń jókòó sí. Yàrá ìgbàlejò. Àdá fún yín. Àmín. Lórí má sọ nǹkan tó jẹ́ o. Eléyìí tá ti ń wo ìran ṣá. Ìtẹ́ tí ń wòran. Tá ti ń wòran tá ti ń wo Masoyinbo nínú ilé wa. Ẹ̀rọ amóhùnmáwòrán. Masoyinbo ló wà ń bẹ̀rẹ̀ àárọ̀ ọ̀sán. Ọjọ́ kan mo wá wò pé kémi náà jókòó kí n tiẹ̀ gbọ́ Masoyinbo díẹ̀. Àtìgbà yẹn ni ó ti mẹ́mi náà mọ́lẹ̀ o. Bẹ́ẹ̀ kọ́ ló ṣe bẹ̀rẹ̀. Àgbà tí ń dé náà ṣe mọ̀. Ẹ mọ̀ pé ọmọdé sì lè mi. Ẹ̀gbọ́n mi. Ta lẹ̀gbọ́n yín? Ta lẹ̀gbọ́n yín? Ọ̀sọ̀ọ̀sẹ̀ a máa ń jìjọ wo bó ṣe eré orí ìtàgé, bó ṣe a máa ń wo nǹkan pọ̀, a máa ń fi àsìkò tá máa ń jókòó papọ̀. So. Bá mi yọ sóò yẹn. Ẹ̀ẹ́dẹ̀ wọ láhùn táwọn ìṣẹ́ kẹ́kọ̀ọ́ tí ẹ fi jí nǹkẹ́ wa. Bàbá mi ṣebí àwọn nọ́ọ̀sì àwọn èmi kọ́. Mo dẹ̀ ni mo múra yín wá. Mo sọ fún ẹ tẹ́lẹ̀ náà. Kò dẹ̀ yẹ kéèyàn máa tètè jájú sọ̀rọ̀. Ṣé parẹ́? Olófòfó. Bọ̀dá ìbú. Bá mi yọ bọ̀dá yẹn. Ẹ mọ̀ ẹ̀gbọ́n àtàbúrò. Bọ̀dá ni. Ẹ má yọ. Ẹ̀gbọ́n àbí àbúrò ni Yorùbá o. Ṣé àwọn náà ti sọ òyìnbó ń bẹ̀ yẹn o, mo gbọ́. Ṣé mọ̀ pé a ti sọ pé. Àmọ́ wọn rí o. Tọ́wọ́ gbà mí ẹ̀yẹ. Ẹ ṣáà mọ orúkọ mi, ẹ béèrè orúkọ wọn. Bí mo ṣe ń sọ. Bá a ṣe máa ń wo mi sọ. Kí lẹ̀ sọ? Kò sọ. Bí mo ṣe ń sọ. Bàbá ẹ sọ pé kò sọ sùn. Bá a ṣe ń wọ. Rárá kò sọ sùn yẹn. Ẹ tún ti sọ nóòtù ẹ sọ yẹn. Kò sọ. Wọ́n sọ kí ni? Olólùfẹ́ mi má sọ̀rọ̀ jẹ́ ń sọ fún wọn jẹ́ ń sọ fún wọn. Ká sọ̀rọ̀ mọ́. Ojoojúmọ́. Ẹ jẹ́ kó sọ. Ó má sọ ojoojúmọ́. Mo fẹ́ gbọ́ láti. Ṣé báwa la ṣe ìgbéyàwó tẹ́ bá fẹ́ mo ní tó bá sọ ó dáa ntẹ́mi náà bá sọ ó dáa a máa ń ranra wa lọ́wọ́ ibi tí mo ti fẹ́ gbọ́ ìrànlọ́wọ́ yẹn ibi tí mo ti fẹ́ gbọ́rọ̀ ó yàtọ̀. Èmi lọ́kọ̀. Ṣé bẹ́ẹ̀ ni ẹni nǹkan tó bá ti sọ lẹ máa ń gbà? Màá gbà á máa ṣe é. Àmọ́ òun náà ó ní tẹríba ìgbà tí n ti sọ kí n má sọ kò sọ so ẹ̀gbọ́n dá. Iléyá. Ọ̀dà mo fi sóò yẹn lẹ̀ ṣe rí pé mo dáa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Ó yá bá mi fún ọ ní ìbéèrè. Mo fòun kálẹ̀ fún yín. Kí ni Yorùbá ń pè ní àjẹ́? Àjẹ́. Àjẹ́. Àjẹ́.
àjẹ́ ẹ gbọ́ rí mi gbọ́ rí. ẹ kí n lọ máa kókó ni. àjẹ́ àwọn ilé kò súnmọ́lé. àjẹ́ ṣé èyí tán fi ń wa. òbèlè tán fi ń wa ọkọ̀ ojú omi òun náà lòbèlè ó nì. ẹ má sọ̀rọ̀ mọ́ àti gbà. àti gbà. ẹ má sọ̀rọ̀ mọ́ àti gbà yẹn. òbèlè tán sọ yẹn ni àwọn òbèlè oríṣiríṣi wà. òbèlè wà, ọ̀bẹ̀lẹ̀ wà. èwo lọ̀bẹ̀lẹ̀? ẹ má tún fúnra yín ní ìbéèrè ọ̀bẹ̀lẹ̀ kan. ọ̀dàn. ibi tí àwọn ẹṣin ti máa ń sáré bí ibi tó tẹ́. tó tẹ́ pápá. bẹ́ẹ̀ni. òbèlè. ẹgbà. ara ṣe bí à ń sọ̀rọ̀ lọ ni. ìbéèrè kejì. kíákíá. ẹni no tẹ̀sí iṣẹ́ mọ̀ pé ẹni yẹn ni pé ẹjọ́ wá ni. eré wo la ṣe wá. wọ́n ya yín. ta ló ya yín. tẹ́ bá sọ sí wọ́n máa mú yín. a gbọ́dọ̀ mówó lọ ń bí. tí Yorùbá bá sọ wípé ènìyàn lu daiko. dòdòrè daiko. daiko. kí ló túmọ̀ sí. ó lu daiko. ènìyàn lu. ẹ sún wa síwájú. bí ọkùnrin àbóbìnrin. èèyàn ẹnikẹ́ni ló lè lu daiko. ó ti yé òun. rárá mi rò pé ó yé o kò tí pọ̀ ọgbọ̀n ọdún ní ìgbà mélòó ìgbà ó ló ti ṣègbéyàwó tó ń ṣá olùdaiko. rárá ẹ jẹ́ kí n fọ díẹ̀ bóyá ẹ lè gbà kéèyàn lu nǹkan kó lù báyìí bí àpẹẹrẹ èèyàn lè lu páńpẹ́ ìjọba ìyẹn ni pé ó kó sí wàhálà ìjọba kéèyàn bá wá lu idà oko tó lu idà oko lè jẹ́ igbó ó dẹ̀ lè jẹ́ ibi tó ti ń dáko téèyàn lè gbin nǹkan ọ̀gbìn kí lẹ wá lè wò pé èèyàn lu idà oko ó lu idà ẹ̀kọ kí ló lè túmọ̀ sí. ìyẹn ni pé téèyàn kó sí ewu. irú ewu náà ni irú ewu wo. ewu tó pa lára. ó fúngbà díẹ̀ ó ṣeé ṣe kó má pa lára. ó kó séwu lọ́dọ̀ olólùfẹ́. ṣé torí pé ẹ pé ọgbọ̀n ọdún nínú ìgbéyàwó. ìyẹn náà wàá tó. ẹ sì ń lọ. tó bá ṣe é ra ẹ lọ rà. lóòótọ́ ni nǹkan tó bá ti sọlẹ̀ ẹ gbèsè yìí ni pé mo kọ̀ pé ẹ fẹ́ sọ pé má sọ bẹ́ẹ̀ yẹn má sọ bẹ́ẹ̀ yẹn. nǹkan ni màá bá lọ ní ó ti yé yín. bá a bá délé màá wá sọ fún yín pé ọjọ́ mi. má sọ bẹ́ẹ̀. má sọ bẹ́ẹ̀. bọ̀ níbí yìí o. bọ̀ tìyẹn bá mi yọ bọ̀ tìyẹn. mo tún kọ́ nǹkan dípò tẹ máa sọ pé kí ló ṣe tó ṣe ẹ tún pẹ̀kẹ́ lù. ìwọ ló máa bẹ̀bẹ̀ gbẹ̀yìn. ìyẹn ni pé bẹ́ẹ̀ jẹ̀bi bẹ́ẹ̀ jàre. wàá bẹ̀bẹ̀. ṣéèyàn ti lu daiko báyìí. ló bá tán a ti gbà. ẹ jẹ́ sọ máa fún yín ṣùgbọ́n máa sọ. ẹ ṣe ẹ̀gbọ́n mi. bí àǹtalẹ̀ ẹ̀gbọ́n yín ẹ jọ o. bí àpẹẹrẹ nísìnyí ṣé wọn pé nígbà míì ẹ máa lọ sóko àbí bóyá ẹ ń lọ sí Lẹ́kì ẹ kàn ń lọ ẹ fẹ́ yà síbí ẹ kàn yà síbòmíì ẹ wá wò pé
báwo mo ṣe débí mi ò Lẹ́kì ni mò ń lọ ó máa ń ṣẹlẹ̀ lóko nígbà yẹn tó jẹ́ wípé bí lóko kéèyàn dé oríta oríta apá òsì ló yẹ kó yà sí. ó mórí lápá ọ̀tún kì í ṣe pé kò mọ̀ pé apá ọ̀tún lòun lọ o ìgbàgbé yẹn kàn máa ń wá lójijì téèyàn máa ibo mo ti kí ni mò ń wò tí mo fi débí ó ló sì ṣe òun lánàá. bí irú eléyìí tó ṣe é tó fi sọ eyín tí ẹ fi ṣàánú wa yẹn. kí ni mo sọ fún un. ẹ fi yẹn lẹ. ṣé wọn sọ̀rọ̀ mọ́. nígbà má sọ òyìnbó má sọ̀rọ̀ mọ́. kí ni Yorùbá ń pè ní oponlo. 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 Òpó. Tó mú lérò. Oponlo. Ẹni kò séèyàn tí ó ṣòpónlò rí nínú gbogbo àtàwọn àbí. Oponlo. Mo fẹ́ràn yín ọlọ́ọ̀gọ́. Kò séèyàn tí ó ṣòpónlò rí. Oponlo. Ọmọdé. Irú ọmọdé wo? Pátá. Èmi ò ṣe pátá rí o. Àgbàlagbà yín gan. Èmi ò ṣe pátá rí. Tẹ́ bá bomi sí mi lẹ́nu ẹ máa bá ń bẹ̀. Wọ́n bá ń bẹ̀ lóòótọ́. Ọlọ́ọ̀gọ́ mi ò ṣe pátá rí. Ọlọ́ọ̀sẹ̀ mi ò ṣe pátá rí. Ó jẹ́ kinní kan fẹsẹ̀ gúngo kígbẹ́ má ṣe jẹ. Ẹ má fọwọ́ kàn wọ́n. Aláti mówó kúrò níbí. Ẹ jẹ́ ń fọwọ́ kàn ẹ fi wọ́n lẹ̀ ẹ fi wọ́n lẹ̀. Báwo la ṣe fẹ́ délé? Ẹ gbè sẹ́yìn mi. Oponlo ta ni? Ọmọ ni. Ṣùgbọ́n irú ọmọ wo? Ọmọ líle. Èèyàn ọmọ líle. Ọmọ tó máa ránṣẹ́ kiri. Àwọn nǹkan tí ẹ kò tí ṣe ránṣẹ́. Ọmọ kókó. Ìkókó tó ti fún lórúkọ gan. Ọkọ mi. Èmi mo sọ. Okay, wọ́n gbà. Okay yẹn bá rí okay. Ṣé mo sọ bẹ́ẹ̀ ni? Mi sọ bẹ́ẹ̀ o. Ṣé mo sọ bẹ́ẹ̀ ni? Ẹ sọ. Wọ́n lù yín ta. Wọ́n ṣe wọ́n ni. Ó yẹ ẹ dáríjì mi. Wọ́n ní lẹ́ẹ̀mí lò. Ẹ dáríjì mi. Ìtẹ́ bá tún sọ mí. Èlé ló wá fẹ́ fún mi. Èyí tó wà ní. Báwo la ṣe fẹ́ délé? Bàbá mi, ibo ni ìlú yín? Èkó ni yín? Báwo la ṣe fẹ́ délé? Ṣé Èkó ni yín bàbá? Ṣé Èkó ni? Ó ti ṣègbéyàwó. Ó ti ṣègbéyàwó. Ó dẹ̀ parẹ́. Kí n má sọ̀rọ̀ mọ́. Bá mi yọ bọ̀dá yẹn ṣe mọ̀ pé. Mọ̀ wọ́n rí. Ẹni ṣúró wọ́n ní ẹ̀gbọ́n mi ẹ má sọ̀rọ̀ sọ pé mi ò kí ṣẹ̀gbọ́n ṣe mọ̀ pé ẹ sọ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ẹ sọ bẹ́ẹ̀. Èèyàn ń lọ lójú ọ̀nà ẹ̀ ń gbọ́ ẹ̀gbọ́n. Ṣé ẹ máa dáhùn? Èmi mò ń pè yín lẹ́gbọ́n mi ẹ fẹ́ gbà. Bàbá mi. Fún mi. Ẹ jẹ́ n kà. Á dáa fún wọn. Kí ni Yorùbá ń pè ní támọ̀? Ṣáṣẹ yín ni. Tọmọ sóko. Ó yẹ kẹ́ ẹ lè mọ̀ yẹn o. Tọmọ bá dàgbà lóko. Kì í ṣe o. Tọmọ sóko mọ tọmọ sóko. Ẹ jẹ́ n ṣàlàyé nǹkan. Ó dáa. Màmí nígbà tí wọ́n yé wà láyé. Kẹ́ sọ bóyá mo gbà á fún àpèjúwe tí mo fẹ́ ṣe. Wọ́n ní ìsọ̀ ní Dòsùnmú. Tí kọ̀ọ̀kan náà àwọn ọmọ wọn bá ṣe wàhálà, wọ́n lè ràn lọ. Bá ń lọ sọ́dọ̀
bàbá oní ṣíbí lọ́ọ̀kan lọ gba àródàn nìyẹn. àròdàn nìyẹn kò ń ṣe tọmọ sóko. Rárá àródàn nìyẹn. Ókè tẹ́ sọ yẹn mo fẹ́ yọ. ní ìsọ òkè. Ó dà eléyìí tẹ́ wá ṣe sọ yìí ni mo fẹ́ yọ. ẹ̀tàn nìyẹn o. Èmi. ẹ̀tàn nìyẹn. Èmi. ẹ̀tàn. Bàbá mi mo ní mo bí àbí sísì. ẹ̀gbọ́wọ́. Ẹ ṣe. Nice one. ṣé dẹ̀ mọ̀ pé wọ́n ló máa ń bú àwọn èèyàn tó máa ń sọ tó ń ṣoríṣiríṣi. n tó fi ń parẹ́ yẹn dà. ṣé bẹ́ẹ̀ sọ pé ẹ̀jọ̀ wa. ṣẹ́rí mi ti ń dá wọn lóhùn. Ó dà kí ni tọmọ sóko ṣe mọ̀ pé ní oòrùn tóòrùn bá ti ní bí aago 2 ni oòrùn kàntàrí yẹn ni pé oòrùn yẹn ti wá báyìí ó máa hàn ní àtàrí èèyàn ẹ máa ti mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe yìí kí n tètè múra sí nítorí tó bá ti ń lọ báyìí ó fẹ́ lọ wọ̀ nìyẹn oòrùn yẹn á dà yìí pé ilẹ̀ sì mọ̀ pé èèyàn sì máa akọ̀ lọ akọ̀ wọ̀ ni tó bá wọ̀ ọmọ tó sì wà lóko níbi aago 6 tí ó sì rí tí gbogbo a sì máa sá a sì máa ṣe a ti máa pọ́n nígbà yẹn òrùn yẹn á ti máa pọ́n kò ní mọ̀gbà tí òrùn akọ̀ wọ̀ lójijì wà ó di tọmọ sóko nìyẹn. ìgbà tí ilẹ̀ bá máa fi ṣú kò ní mọ̀ rí pé ìgbà wo ni òun wọ̀ òrùn ìrọ̀lẹ́ ni tọmọ sóko. ẹ ṣe. má mi parẹ́. tí ń bá. bàbá mi ẹni sùúrù sórí kémi wò wọ́n fún mi. ẹni sùúrù ṣé mọ̀ pé ẹni sùúrù ṣé èmi kọ́ ni mo sọ. Ta ló sọ? Èmi mo tọ́ yín sí. Ẹ tọ́ mi sọ́nà. Bẹ́ẹ̀ni. Mo wá rógun wáyé. Ọgbọ́n kì í tán ká. Ó dà bẹ́ẹ̀. Tí Yorùbá bá ní. Ènìyàn jẹ́ orí ahun. Jórí ahun. Ènìyàn jórí ahun lọ́jọ́ tí a wí. Ó bá kọ́kọ́ débẹ̀ akáwọlé rí. Tó bá léèyàn jórí ahun kí ló túmọ̀ sí? Ṣé ẹ mọ̀? Ẹni yẹn háwọ́. Ẹ ṣe pariwo báyìí. Lẹ́yìn máa lọ pé èèyàn jórí ahun wáwọ́. Ẹ̀mí rò bẹ́ẹ̀ ni. Àbò. Ẹni tó lawọ́. Dà pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọwọ́ o. Àwọn ó lawọ́ ìgbà tí ó bá ṣe pé ó láwọn. Wọ́n ló jẹ orí ẹ̀. Ó jórí ahun. Téèyàn bá jẹ orí ahun. Kí ló túmọ̀ sí? Ó gbé ahun mì. Àkíkà. Báà lẹ ṣe morúkọ wọn? Ṣebí ẹlẹ́jọ́ wa. Ẹ mọyì èèyàn tó morúkọ yín níta. Ẹ jẹ́ ká Bàbá ti kúrò ń bí báyìí, àtọrọ àforíjì. Olúwa ìdárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Àwọn ọ̀rọ̀ kéékèèké ta pa ipá àmọ́ra wa rí. Ẹ má ti sọ yẹn, ẹ jẹ́ ká ṣe tán. Tí Yorùbá bá ní èèyàn jórí ahun. Ènìyàn jórí ahun. Ó jórí ahun. Ìyẹn ni wípé ó jórí ahun. Ó burú. Ó lágídí. Ó dájú. Ok yẹn. Mi sọ jáde. Mo sọ sínú. Mo sọ sínú lólófòfó kí ni mo ṣe? Ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀? Filẹ̀.
filẹ̀. Ọgbọ̀n ọdún olófòfó máa bọ́ṣẹ́ bá ìjà. Brother. Ẹ̀gbọ́n ni ẹ̀gbọ́n. Ọlọ́run máa ṣàánú fún mi lẹ́nu. A ti gbà àbá àti gbélé. Ẹ ti gbà èèyàn jórí ahun. Olófòfó. Ṣé èmi nígbà tí n ṣe pé mo jórí ahun mo wá fi òkè yẹn lẹ̀ fún yín. Bẹ́ẹ̀ni. Torí pé tó bá yẹ pé mo jórí bá dájú tán ni. Bẹ́ẹ̀ni. Mo sì mẹ́. Àwọn wo ni Yorùbá ń kí ní ẹkún ìkúnra, ẹkú ìkúnra? Àwọn ẹni ṣẹ̀ṣẹ̀ bímọ àbí? Ẹni tó jẹ́ pé ní ilé wọn. Ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀. Ẹni tó lóyún. Ìkúnra ẹni tó lóyún. Ṣé wọ́n gbà ní? Ẹ ṣá mi látẹ̀wọ́. Ṣé wọ́n gbà ní? Wọ́n lẹ̀ gbà. Wọ́n gbà. Wọ́n ní ẹ̀ gbà. Ṣebí ẹni gbogbo nǹkan tó bá ti sọ pé máa. Kò sí nǹkan kan mi sọ tí ò dáa. Wọ́n gbà. Ẹni sùúrù. Ẹ̀yin tẹ́ẹ̀tì níyàwó tẹ́ẹ̀tì ìfẹ́yàwó bí ẹ̀jẹ̀ ń sọ fún yín. Kí ló wà lẹ́yìn tá bá fi 10 kún 30? Kí ló wà lẹ́yìn? Ogójì. Ẹni tó bá fẹ́ 100 ní 32. Bẹ́ẹ̀ni. Tó bá fẹ́ débẹ̀ pẹ̀lú nínú ìgbéyàwó ẹ̀ ohunkóhun tíyàwó ẹ̀ bá ti sọ òun la bẹ́ dé. Ìsinmi wà, kò sí wàhálà. Ìyàwó náà tó ń dẹ̀ ń wò wá nílé ohunkóhun tọ́kọ ẹ̀ bá ti sọ. Báwo lẹ ṣe wá máa mọ àwọn sọ̀kan ẹ̀yin sọ̀kan abẹ́ ṣe máa gé méjèèjì? Ìkọ̀kan náà la máa ń sọ. Ẹ ní sùúrù. Àtakora wa. Kí náà máa ń sọ rí. Kọ́ bá da obì. Kí náà máa ń sọ wọ́n máa ní obì dà. Obì máa ń dà fún ọkọ tìyàwó ni. Wọ́n ti di ọkọ tìyàwó. Wọ́n ti di ọ̀kan. Kí ni ìyàtọ̀ láàárín òkúdù àti òkúdú? Kí ni ìmọ̀ ilé? Òkúdù àti òkúdù. Ìkan nínú wọn oṣù ni. Èwo lóṣù? Òkúdù ní oṣù. Oṣù kẹfà. Oṣù òkúdù. Òkúdù. Olófòfó ìkejì dá. Òkúdù ńkọ́? Òkúdù. A ti sọ. Rárá. A ní kí ni ìyàtọ̀? Kí ni ìyàtọ̀ láàrin òkúdù àti oṣù kẹfà? Ní òkúdù. La láti. Òkúdù lẹ ń wá báyìí. Là ń wá báyìí. Èwo la sọ? Ìyẹn ni pé ẹ mọ̀. Èyí tá a sọ. Ó dà èwo lẹ sọ? Òkúdù. Èwo la sọ? Òkúdù la sọ. Òkúdù la sọ. Lẹ sọ kí wá ní òkúdù? Òkúdù. Là ń wá ń sìn. Là ń wá ń sìn. Tó kù tó wá ń dù. Ṣé o pé dù ni kí n kọ sáré? Dù. Ẹ sún wa síwájú díẹ̀. Torí pé a ti gbà lára ẹ̀. Torí pé ẹ ti gbà kan. A ti gbà kan. Torí pé mi ò jórí ahun. Ṣé kó wọlé? Ó yé mi dáadáa. Téèyàn bá gbẹ́ kòtò bóyá bí kànga tó kù díẹ̀ bóyá kò wá rí omi ń bẹ̀ ó wá filẹ̀ àbí kòtò kí kòtò téèyàn bá gbẹ́ àwọn nǹkan á máa kó sínú ẹ̀ bóyá àwọn nǹkan tí wọ́n pè ní òkùdù nìyẹn. Ok yẹn. Wọ́n tẹ̀lé mi débí ni. Olúwa gbógun ti àwọn tó ń gbógun ti wá. Ìjà báwọn tí bá mi já o. Torí mo lérí débí. Ẹni tó jókòó síwájú ẹ̀ yìí. Ẹ ní sùúrù. Abirú kí lélẹ̀. Ẹni tó jókòó síwájú ẹ̀ yìí. Ẹ ní sùúrù. Mo dẹ̀ fẹ́ okay jẹ́ kí n sọ. Okay bámi okay. Ẹ ní sùúrù. Bàbá mi. Kí ni ìyàtọ̀ láàrin òrí
àti orí. Orí. Orí dodo àti orí. Kí ni orí? Rere orí. Ìbàdàn ní oríkì kan tó ní orí inú. Ọmọ ajẹ̀gbín kara, ọmọ àfikàrà ń fọ́rí mu. Kí ni orí? Fọ́. Ó jẹ́ pé oúnjẹ ni orí. Oúnjẹ ni. Àti gbà yẹn náà. Irú oúnjẹ wo? Irú oúnjẹ wo? Ẹ tún pè wé yẹn. Ọmọ ajẹ̀gbín kara, ọmọ yẹ ẹ̀tẹ̀ sọ yẹn. Mo ní kí ni? Ni mo sọ. Kò ní parọ́. Kò ní parọ́. Bí o ń parọ́. Ṣẹ́rí yẹn o. Kò ń parọ́. Bí o kì ń parọ́. Ara nǹkan tó kọ mi rí lára mi nìyẹn. Bẹ́ẹ̀ ni. Ìpè tó o bá fẹ́ gbóòótọ́. Tó o bá fẹ́ gbóòótọ́. Má lọ báyàwó mi. Tó o bá fẹ́ gbóòótọ́. Bí ẹsẹ̀ bá rí báyìí, a sọ pé ohun tóun rí nìyẹn. Bẹ́sẹ̀ bá rí báyìí, a ní ohun tóun rí nìyẹn. Ìyàwó mi ò ń parọ́ o. Ẹ máa sọ bẹ́ẹ̀. Nǹkan tí ọkọ mi bá ti sọ. Ló bá tán. Ìgbà tó bá sọ bẹ́ẹ̀. Tó bá lóun ò sọ, kò sọ. Ó dà ìgbà tó bá. Iṣẹ́ rí torí ẹ̀ náà ni. Ìgbà tá a kọ́kọ́ fẹ́ ra yẹn. Kìíní yẹn ṣe mí bákan. Àwa dẹ̀ ní nǹkan kan ní ilé títí wa. Àwọn ẹ̀gbọ́n màámi àtàbúrò wọn tán bá ń jà, wọ́n ní táwọn bá ń jà tó bá ráwọn táwọn ń jà níta, má béèrè pé lọ́wọ́ mọ̀lẹ́bí ẹ̀ pé kí ló dé, kí wọ́n náà mú kó fọ́ nǹkan mọ́ ẹni náà lórí. Tẹ́ bá wá délé. A ṣe máa béèrè. Ìyẹn lèmi náà wá fi ṣe pé tó bá ti sọ tá bá ti délé n tó sọ ń ta dá o, àmọ́ nígbà míì bá mi ò ní parọ́ bóun ṣe rí mi. Ìyàwó mi ò parọ́. Kò ń parọ́. Tó bá sọ pé òun ò sọ. Wọn ò sọ náà nìyẹn. Ó lè máa mọ̀ o. Kọ́ máa mọ̀ o. Àmọ́ pé tẹ bá gbé amóhùn kí ni wọ́n ń pè kí ni ta máa fi ń sọ̀rọ̀ síra wa yẹn, eléyìí táwọn kan máa ń sọ pé àwọn ò sí nílé o, àbí ṣé mo. A ní irọ́ nìyẹn, mo wà nílé. Kò dẹ̀ kí n bí yín nú. Báwo lè ṣe fẹ́ bí mi nú? Wọ́n fẹ́ yọ owó wa ni. Wọ́n fẹ́ yọ owó wa. Eléyìí a máa mélè lọ. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́. Eléyìí ń bá wa lọ. Eléyìí yàtọ̀ láàrin kò gbé àkàrí rẹ̀ kí ló fẹ́ ṣe fún kò ṣe. Orí àfikàrà ń fọ́rí mu orí yẹn. Orí fọ́ orí mu. Ìyẹn ni pé èèyàn máa ń mẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ lórí. Àti gbà yẹn. Ìkejì. Ẹyẹ owó ló nu owó wọn kẹfì mọ́ ti wá. Ṣẹ̀dẹ̀ rí ilé ayé. Ṣe rí ilé ayé. Ó dà ẹ̀kọ́ lórí kí wá ní orí. Orí kì í ṣe nǹkan ẹlẹ́mìí, kì í ṣe oúnjẹ. Orí bíi kurukuru. Igi ni plum tree. Ẹ má bá wọn. Mi ì bá wọn sọ, ó yé mi, ó ti yé mi. Ṣé ó ti tán? Ó yẹ kó ti tán. Ó kẹ́rẹ́ kan. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún? Ẹ má sọ. Ó yé mi. Èmi ni olùkọ́. Aró. Àtìgbà ilé aró. Aró ni indigo. Àtìgbà. Aró ni indigo. Ẹ má sọ. Kí lélẹ̀? Blue. Aró ni ẹni wọn làwọn lè sọ. Ṣé ẹ ti fẹ́ mú mi? Ẹ̀tù. Ẹ sọ sókè o, àfẹ́ yẹn, ẹ sọ sókè. Tọkọ àti ìyàwó ń sọ̀rọ̀ ẹ ní ká sọ sókè. Ẹ mọ nǹkan tá à ń sọ ni.
ẹni ká sọ sókè kẹ́yìn lè dúró gbọ́. Ìgbà tí mò ń sọ kinní yẹn sí létí nígbà yẹn tójú ẹ̀ fi ṣe báyìí ṣe gbọ́. Ọkọ àti ìyàwó ẹ halẹ̀ sọ sókè lórí ètò. Lórí ètò bẹ́ẹ̀ ni. Kò síbi tá a ti lè Ẹ mọ bí sọ. tá a ti sọ ta kọ́kọ́. Ẹ̀gbọ́n mi ẹ má sọ̀rọ̀ jù. Lórí ètò. Ìwọ ike tí máa jọ̀wọ́ mú lórí ètò. Káníyẹn ni. Káníyẹn ni ẹ̀sìn yẹn lẹ̀. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Kí wá ni ẹ mọ̀ kí ni wọ́n fi kí ni ewé tí wọ́n fi ń ṣe aró tí wọ́n fi ń rẹ ẹ mọ̀ ó ní orúkọ ẹ̀ ní orin láyé mi mélé ṣàìkọ mi ò máa tààtà débi kí n lè máa tààtà mi ò mọ gíítà débi kí n lè máa dágí o ẹlú olówó méjì ìjù kó dàrú mi ò nàró mìíràn tó ju gí ìkọkọ orúkọ yẹn mo ti sọmọ yẹn. According to kí ni. A ti sọ aró. Ẹ̀yin tẹ́ ń kọrin lẹ́ẹ̀kan orin ìwé náà kọ lẹ́ẹ̀kan yẹn. A ti sọ aró. Ẹ̀lú. Ẹ̀lú la fi ń. Ẹ ṣe burú báyìí. Jẹ́ ká fún wọn. Ẹni Masoyinbo. Torí ká tó sọ̀rọ̀ nísìnyí ẹ ti sáré máa sọ pé ọgbọ̀n ọdún. Bẹ́ẹ̀ni kí ló sọ lẹ́ǹkan yẹn pé má jẹ́ sọ. Ẹ sọ. Ẹ má sọ kọ́ má lọ bínú ẹ má bínú ẹ̀gbọ́n mi ẹ má bínú. Ta lẹ̀gbọ́n yín. Kí ni ìyàtọ̀ láàrin ọ̀ràn àti ọ̀run. Ká bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀run yabọ̀. ọ̀run lá ni oúnjẹ nìyẹn. Ọ̀run kí ni ọ̀run ní ibi tọ́lọ́run wà. Ọ̀run nìyẹn. Ọ̀run. Ẹ̀sùn àti díẹ̀. Ọgbọ̀n ọdún. Nínú ọgbọ̀n ọdún kọ́ la sọ ẹ̀sùn àṣíwájú díẹ̀. Ó ní í ṣe pẹ̀lú ọfà. Wá ní ọ̀sán já ọ̀run dọ̀pá. Ọ̀run ni igi yẹn tí wọ́n máa ń. Ṣé lé báyìí? Ọ̀run nìyẹn. Kí wá ní ọ̀ràn? Tó bá ní èèyàn rọ́yàn ní nǹkan kí ló túmọ̀ sí? Ó ní kó lọ ṣe nǹkan. Ó ní kó lọ ṣe nǹkan kí wá ní ọ̀ràn? Nǹkan tó lọ ṣe. Ọ̀ràn ni. Ọ̀run ni. Tó bá fà á bà yẹn ló. Òun ló lọ jí jẹ́. Ṣáàṣì adájọ́ àwọn kan lọ. Masoyinbo. Mi tó bẹ́ẹ̀. Bọ́n ṣe ń gbé nǹkan lé ẹ lọ́wọ́ gan-an Masoyinbo. Mi sọ bẹ́ẹ̀. Wọ́n máa yọ. Mo mọ̀ wọ́n. Ó ti ń wá ìkejì tó máa fi nù. Ẹ má nù ọ́. Inú mi dùn láti gbàlejò yín lẹ́nu. Ẹ jẹ́ ká wá fún yín ní nǹkan táwa mú wa. Ó dáa. Nígbà tí a ti wo ìkan nínú àwọn kìíní eré tí ọkùnrin yẹn wá ó dẹ̀ kó bàtà kan fún yín. Bẹ́ẹ̀ni ó kó kejì fún yín. Ṣẹ̀rípà ń wò. Ó kó kẹta fún yín. Ó gbé àpò. Ó gbé ibi tí mo wà mo wá ní ṣé ọkùnrin yìí ṣé kò lóbìnrin lè ní. Toró yẹ kó mọ̀ pé bó ṣe ń kó gbogbo ṣẹ́yìn náà láyà ẹ kó gbogbo ẹ̀ délé ẹ mú kankan fún ìyàwó yín. Èmi ò tí ì ṣọgbọ̀n ọdún. Láti ṣọgbọ̀n ọdún ṣe bẹ́ẹ̀. nǹkan tó máa jẹ́ ká ilé ṣọgbọ̀n ọdún náà nìyẹn. Bẹ́ẹ̀ni. Wẹ́wẹ́ kókó káwa ní láíláí pé tá a bá débí. Ìyàwó mi. Obìnrin tó ń jẹ́ kẹ́ ẹ sì máa dán tó fún yín ní ọkọ yín balẹ̀ lè jókòó síbi. Bẹ́ẹ̀ni. Ọkọ yín ò bá balẹ̀. Ẹ bá fún wa ní nǹkan bíi 10 ẹ pè ní 8. So. Bá mi yọ sóòlù.
tó bá àti ọ̀run méjèèjì ni màá fún ẹ. Abẹ́ fún yín nìkan ẹ̀tú wá wá. ẹ̀yin lè sọ fún àti ọ̀run méjèèjì ni. Abẹ́lé fún ìyàwó yín. ẹ ṣé gọ́ọ̀dì tóbi. Kíní wa ni eléyìí ara nǹkan tá a máa ń ṣe. Tóbi. Ẹ̀rí pẹ̀rin máa yàtọ̀. Àwò tó bá ti. Bó ṣe pé o ò tí ì ṣègbéyàwó. Bó ṣe. Tóbi ló kò ń ṣe tóbi tiẹ̀ tóbi ìyàwó mi. Àmúyẹn wa a dẹ̀ mú kíní ọwọ́ wá fẹ̀yìn náà kó má di pé bóyá kàn mú wá fún tẹ́ bá ń wo àwọn aṣọ irú eléyìí. Èmi ò mọ nǹkan tó ń gbé bẹ́ẹ̀ni. Ẹ sọ bẹ́ẹ̀ni. ẹ kò sọ ṣeré. Rárá. Mo ní kẹ́ ẹ kò sọ ṣeré. ní dáràn mi ní dáràn. Ẹ̀gbọ́n mi. Bàbá mi, ìyá mi, ẹ̀yin ni ìyá mi. Ẹ ṣé gan ni. Nǹkan tá a mú wá fún. Ẹ ṣé gan ni. Lágbára Ọlọ́run, iwájú lẹ máa lọ iléeṣẹ́ yóò ní dàrú. Ẹ ṣé gan. A dẹ̀ fẹ́ sọ pé nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Nígbà tí mò ń wo, ó ní ìkan tẹ́ ẹ ṣe, tẹ́ sọ̀rọ̀ oṣù. Nígbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ oṣù yẹn, ìfẹ́ mi mọ̀ pé mo mọ gbogbo ẹ̀. Oṣù àti ọjọ́. Nígbà tí mo jẹ́ ọmọ ọdún 5 ni olùkọ́ Yorùbá tó kọ́ mi. Ó dẹ̀ ti fẹ́ pé lẹ́yìn ìgbà yẹn ó ti fẹ́ pé kíní wo. Má sọ ó ṣáà ti pẹ́ gan ni. Ó ti pẹ́ sígbà yìí. Sígbà yẹn. Ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ẹ jẹ́ kó sọ. Ó ti kọjá ẹ jẹ́ kó. Àbí 40 ni ogún méjì. Ó ti fẹ́ tó 50. Ó ti bẹ́ẹ̀ tó 50 láti ìgbà yẹn. Mi ò dẹ̀ gbàgbé. Mo lè sọ oṣù. Ṣé rí pé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ oṣù ni mo kà. Mo lè ó dẹ̀ kọ́ wa bí orin ni. So. Tó bá. Oya. Oya kí lẹ sọ yẹn. Mo sọ tán. Mo ti fẹ́ sọ. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Mo ti fẹ́ sọ. Nítorí àwọn tó máa wò wá. Pé bọ̀tẹ́ tún sọ yẹn. Mo ti fẹ́ sọ ṣùgbọ́n mi ì sọ tán. Mi ì sọ. Kí lẹ́ni mo sọ. Wọ́n ní mi olófòfó ní mi. Lílù la máa lo olófòfó. Wọ́n dúró dè yìí ta. Olófòfó máa kún ẹfun sí ẹ lójú. Gbà máa kún ẹfun sí ẹ lójú. Ọ̀rọ̀ tí mo fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ yìí ni pé fún àwọn tó ń wò wá torí àwọn òbí wà àwọn tó dẹ̀ jẹ́ pé àwọn ọmọ wọn náà ti ń bímọ ọmọ ò kéré jù láti kọ́ ní Yorùbá. Bẹ́ẹ̀ni. Torí tí mo bá rántí láti ọmọ ọdún 5 títí di báyìí ó jẹ́ pé ó jẹ́ pé gbogbo èèyàn ló lè mọ̀ ọmọ ò kéré jù ká kó àwọn ọmọ wa ní èdè wa. Ẹ ṣé gọ́ọ̀dì tẹ́ wá sórí. Kọ́kọ́ tún wá wà lórí ọ̀rọ̀ tó sọ yìí ní sọ òyìnbó. Ọmọ àkọ́bí wa ó ń jẹ́ àwọn ẹni tó ń wo èèyàn sàn. Olùwòsàn. Ìlú òyìnbó ló wà tó ti ń ṣiṣẹ́. Ó wá ń sọ fún wa pé bàbá mi màmá mi fún ó kọ sílẹ̀ fún oṣù 6 ẹ má bá mi sọ òyìnbó mọ́. Kíni yẹn ó dùn mí pé ó wá jẹ́ nígbà tí ọmọ yìí ti di àgbà ló ṣẹ̀ṣẹ̀ ó gbọ́ tẹ́ bá sọ fún ó gbọ́ kò sí ní tẹ́ sọ fún tí ó gbọ́ wà á ti sọ díẹ̀ olófòfó àti ọ̀ràn méjèèjì mi ò ẹbọ àmọ́ mo rí
mo bá. Ó yá. Eléyìí tá a sọ náà tó. Ẹni sùn. Ilé yá tí ò ṣọdún màá ní. Ṣé ẹ rí pé ṣé ẹ gbádùn bá ṣe ń sọ̀rọ̀ mi. Èmi mò ń irú ìkàwé. Ẹ̀gbọ́n ni ẹ̀gbọ́n àmọ́ yín rí. Olófòfò. Ẹ̀gbọ́n ni ẹ̀gbọ́n. Mo fẹ́ béèrè nǹkan. Ó ṣe ní kàyéfì. Kí lẹ máa ń lò? Kí lẹ ń ṣe? Tó jẹ́ pé táwọn èèyàn bá ti wá síbí, àwọn ìtàn ti ní. Wọ́n ní sọ Gẹ̀ẹ́sì. Ọlọ́run mi jù yín lọ. Bẹ́ẹ̀ ni. Ẹ tún ti gbà. Ṣé bí ẹ ń béèrè ìbéèrè wọ́n sọ̀rọ̀ ẹ dẹ̀ ní bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ó sọ. At least. Ẹ olófò. Wọ́n kọ́ at least la ìyá mi àwọn sọ at least. Ṣáà jẹ gbèsè. Jẹ gbèsè. Jẹ gbèsè Olúwa ṣe o. Àwọn kan náà wá tán jẹ gbèsè. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ẹ jẹ gbèsè. Mo mọ̀ pé tá a bá lò ṣẹ́jú 2 mẹ́ta sí bí nǹkan tá à ń sọ yìí kọ́ la máa sọ. Iléyá kò kàn dá pé ká lọ kẹ máa ṣe ohun tẹ máa ń ṣe tẹ bá ṣe tán yẹn kò dá àbá ti dìde máa lọ báyìí. Mi bá ti ní ká dìde wọ́n á dẹ̀ tẹ̀lé mi. Máa tẹ̀lé o. Ṣé kí n dán wò? Rárá ẹ má dán wò. Máa tẹ̀lé kíákíá. Ìgboyè ṣé òótọ́ nìkan tẹ̀ ń sọ yìí? Ṣé tó bá ní ẹ jẹ́ ká máa lọ ẹ̀yin náà á dẹ̀ dìde? Mo fẹ́ fi jẹ́ kí wọ́n kàn kankan. Máa ń sọ nǹkan kan fún màmá ìyàwó mi. Ìyá Ìbàdàn. Títí ní láti sọ. Làbẹ́gẹ́. Àwọn náà adé sọ àwọn kúkú mọ tẹ̀yin méjèèjì bẹ́ẹ̀. Ọkàn yín balẹ̀. Ó balẹ̀. Àní a fi jẹ́ kí gbogbo a máa lọ smẹ́smẹ́smẹ́rẹ́. Ẹ̀rí bọ́ ṣe ń dán ni. Ẹ̀mí á dẹ̀ gùn. Ẹ̀mí á gùn lóòótọ́. Ẹ̀mí tiwa náà gùn. Àtẹ̀yìn náà lórúkọ Jésù. Ẹ̀mí gbogbo wa gùn. Àmín lórúkọ Jésù. Ní tí mo ń sọ kò ń ṣe pé mo ń ṣe eré àwòrán kínní kan òótọ́ ni o. Ó dáa àpò lè látọ̀dọ̀ àwọn jéèmù àwọn tó fún mi ní àpò lọ́jọ́ yẹn. Ẹ ní sùúrù ẹjọ́. Ókè jẹ́ sọ yẹn. Tinuola Ìyá. Kàṣà máa mú nǹkan fún òṣù. Olófòfò. Ẹ bá mi. Wọ́n ní ó yẹ kó mu omi àbí kinní kan ń bẹ̀ yẹn tá ń bẹ̀ yẹn. Tá máa fi lọ ó tún gbómi yẹn. Bá mi kó ìwé ìwé yìí. Káwọn tó tẹ̀lé wa wá má dáwó. Àwọn ìwé wà rò kéèyàn wá fọ̀ kì í ṣe fọ̀ aṣọ fọ̀ ṣé àwọn pé sọ náà ni àròsọ ìkànnì méjèèjì. Àmọ́ ṣé Yorùbá ni. Náà yẹn bá mi yọ bọ̀tí. Olófòfò mo ṣe tì. Irú ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe? Ẹ jẹ́ ká máa béèrè nǹkan kan mọ́. Jẹ́ kó fún wa ní nǹkan. Olófòfò bọ̀ àmọ́ wọ́n ti sọ fún ẹ pé. Ẹ ní sùúrù ẹ jẹ́ ká eléyìí ẹ bá mi kówèé sí fún wọn a máa minus bá mi kó sí tó bá ti ṣe tó a máa mo máa sìn wọn déjì ọkọ mo máa ṣe ẹni kì í sìn yín mo máa sìn yín. Olófòfò ọ̀gá ènìyàn ìwọ ló máa gbé ó kéré sí wọn. Èmi báyìí máa dá sẹ̀ríà fún ẹ. Nǹkan tí bá ti sọ ló máa ṣe. Máa dá sẹ̀ríà fún ẹ. Ṣé bí ẹ̀yin nǹkan tó tí bá ní kó dìde á dìde tí bá ní kó jókòó á tí bá ní kó parẹ́ á parẹ́ dáadáa. Báwo ni ṣe mú kankan lọ? Adúgbò lọ́wọ́ lè. Àmàlàáfíà àtòrí ọ̀fẹ́ àmúlọ. Bàbá mi lágbára Ọlọ́run ẹ ṣe 30 ọdún ẹ máa ṣe 60 ọdún. Àmín lórúkọ Jésù. Lágbára ṣẹ́rí 60 ọdún yẹn a tún máa túnṣe. Bẹ́ẹ̀ni. Lágbára Ọlọ́run a tún máa ẹgbẹ̀lẹ́gbẹ̀ lọ́nà ẹgbẹ̀lẹ́gbẹ̀. La máa fi ṣe ń gbà yẹn. Bẹ́ẹ̀ni. Ìlọsíwájú ni. Lágbára Ọlọ́run nínú ìlera pípé nínú àlàáfíà. Ṣé mọ̀ pé àmì o mo sọ mo ní owó débì kan ó bẹ̀ sí sọ pé kò séèyàn tó gbọ́dọ̀ sọ̀rọ̀ ó ní
tí bá ti sọ̀rọ̀ kò séèyàn kò gbọ́dọ̀ sọ nǹkan kan àbí sísì èèyàn ẹni tó bá wúkọ́ pé òun máa ṣe níbi nǹkan kọ́kọ́ wúkọ́ lẹ́yìn ni ó kọ̀ wẹ̀yìn ní ìwọ àlàáfíà ni ọ̀dà ìwọ nìkan náà ló lè wúkọ́ ìyẹn ni wípé èèyàn lè ní gbogbo owó tí ò bá lálàáfíà owó yẹn asán ni lágbára Ọlọ́run ẹ máa lówó sí i jù bẹ́ẹ̀ lọ ẹ máa lálàáfíà láti lò gbà láṣẹ Èdùmàrè àti nǹkan tó ń mí àti nǹkan tí ò ń mí nínú nǹkan yín kò sí eléyìí tó máa rẹ̀ lójú yín kò sí ẹ̀yà ara yín tó máa re lédè yín láṣẹ Ọlọ́run Elédùmarè ẹ ṣé gan inú mi dùn ó tún jẹ́ àrà ọ̀tọ̀ fún mi fún ètò yìí láti gbà yín lálejò ẹ mọ̀ pé ìkọ̀ àrà ọ̀tọ̀ ni a ti ṣe báyìí rí inú mi dùn mo mọ̀ pé àwọn kan á tún máa pè wá sí ó yá ọbẹ̀ ṣe dùn ó dùn inú mi dùn ẹ ṣé gan ni adúgbò lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi kí lẹ̀ ń ṣe Elédùmarè tí ń gbé náà ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ tí wọ́n tún bẹ́ẹ̀ máa fẹ́ni fòyín lẹ́nu ni adúgbò tẹ bá fẹ́ gbọ́wọ́ wa abẹ fẹ́ kópa lórí ètò yìí Ọlọ́run ló ní ká ti ṣègbéyàwó bẹ́ẹ̀ ni tẹ bá fẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó wọ́n lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín abẹ́ ẹ̀rọ kẹrẹ̀tẹ̀ fi wà ní sáyé Ọlálẹ́kan Fábílọ́lá lórúkọ mi ìjọba ní mi ọmọ Ọlálẹ́ ọmọdé gbàgbà rẹ̀ arígbéjì sọ́ọ̀dọ̀ fi rògbò arígbé dọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ́ àlédèjì ọba kó tó dìgbà míì ire o. ìtìjú ọ̀lẹ́wulẹ̀kùn gàdá ṣẹ̀rù bà mí èdè ní máa sọ ọ̀rọ̀. Mo kàwé yanrantí mo gboyè gíga yunifásitì èdè òyìnbó la fi ṣe wọ́n tún kọ́ mi ní faransé gbogbo ẹ̀ ló mọ́yán lórí àmọ́ ẹ wo ohun tó wú mi lórí èdè mi dùn ó mórí mi yá ojoojúmọ́ ni ó máa sọ ẹyẹ pé ní vernacular ẹni lọ́gbọ́n lórí ló lè sọ àwọn ọmọràn ló lè gbọ́ ẹ̀yin olóye ẹ sá máa fòye gbé kàṣà. Masoyinbo má ṣe sọ